kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin ènìyàn mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ohùn mi yìí, mo kí yín káàbọ̀ sí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Dúpẹ́ lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin tí ẹ bá mi ń pín ìkànnì yìí káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore o, ẹ ṣé gan-an. Ẹ má tún wá jẹ́ kó dáwọ́ dúró, ẹ bá mi túbọ̀ máa pín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa nínú ìkànnì yìí wípé Yorùbá ò lè parun. Mo fẹ́ kẹ́ bá mi pe àwọn ọmọ yín. A tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Mo fẹ́ kẹ́ mú tákàdá yín, kẹ́ mú kálámù yín. Mo fẹ́ kẹ́ máa tẹ̀lé mi ká lọ. Tá bá rántí ní àná, mo ṣàlàyé fún wa wípé a sọ̀rọ̀ nípa Yorùbá, èdè wa. Mo ṣàlàyé ohun tí à ń pè ní èdè wa. Mo lè jẹ́ kó di mímọ̀ fún wa wípé èdè wa tí à ń sọ nípa rẹ̀ yìí tí a pè ní èdè Yorùbá kò lè parun, kò sì gbọ́dọ̀ parun. Ìyẹn ni pé a gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe kíni, láti máa fi kọ́ àwọn ọmọ wa, láti máa fi kọ́ ara wa. Lónìí à ń tẹ̀síwájú, a fẹ́ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí à ń pè ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Òun ni a ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí. Mo fẹ́ kẹ́ máa tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ kẹ́ mú tákàdá yín àti kálámù yín. Torí lẹ́yìn tí a bá ti parí gbogbo iṣẹ́ yìí pátápátá, a máa fúnra wa ní iṣẹ́ ṣíṣe ráńpẹ́ tàbí iṣẹ́ àmúrelé tó jẹ́ pé ẹ máa fi ṣọwọ́ sí mi, mo máa buwọ́ lù ú, mo dẹ̀ máa dá padà fún wa. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Kí ni à ń pè ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá? Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni àwọn ìró tí a fi ń pe ọ̀rọ̀ jáde, àwọn ìró tí a fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀, àwọn ìró tí a ní nínú èdè Yorùbá. Gbogbo àwọn ìró yìí ni mo máa ṣàlàyé fún wa ní sísẹ̀ntẹ̀lé tí mo dẹ̀ fẹ́ kẹ́ máa tẹ̀lé mi lọ. Ẹ mú tákàdá yín bí mo ṣe sọ lẹ́ẹ̀kan àti kálámù yín. Ẹ jẹ́ á jọ kọ sílẹ̀, ẹ jẹ́ á jọ ṣàlàyé rẹ̀. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Mo ní àwọn ìró tí a ní nínú èdè Yorùbá ni à ń pè ní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Àwọn ìró tí a ní nínú èdè Yorùbá láti A títí dé Y. Gbogbo ìró yìí tí a ní nínú èdè Yorùbá wọ́n jẹ́ márùndínlọ́gbọ̀n. Mélòó ni mo pè é? Márùndínlọ́gbọ̀n. Ẹ wá tẹ́tí sí mi bí mo ṣe máa kà wọ́n ní sísẹ̀ntẹ̀lé. Mo máa ṣàlàyé fún wa lẹ́tà ńlá àti lẹ́tà kékeré. Mo fẹ́ kẹ́ máa bá mi ká lọ. Ìró A nìyí tí a pè ní A, lẹ́tà ńlá A. Lẹ́tà kékeré A nìyí. Ìró A, A, A. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìró B nìyí. Lẹ́tà ńlá B nìyí àti lẹ́tà kékeré A, B. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú. Ìró D nìyí. Lẹ́tà ńlá àti lẹ́tà kékeré A, B, D. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀. A, B, D. Ṣáà ń tẹ̀lé mi? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìró A nìyí. A, A, B, D, A. Ẹ. Ìró Ẹ. Ìró Ẹ. A, B, D, A, Ẹ. Fí. Fí. Lẹ́tà ńlá àti kékeré. A ó rí wípé mò ń kọ lẹ́tà ńlá yìí àti lẹ́tà kékeré fún àǹfààní àwa tí a fẹ́ kọ́ láti mọ̀ ọ́ kọ àti mọ̀ ọ́ kà. Ìdí nìyẹn ni mo ṣe ń kọ ní sísẹ̀ntẹ̀lé bẹ́ẹ̀ ká lè mọ bí mo ṣe gbé ọwọ́ mi láti kọ́ àti bí mo ṣe ń kọ́ ni mo ṣe fẹ́ ká máa tẹ̀lé. Ìró Fí nìyí. Ẹ jẹ́ á ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. A, B, D, A, Ẹ. Fí. Gí ló kàn. Gí. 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 Ìró Gí. Gbì. Gbì. Ìró gbì. A rí pé mo kọ lẹ́tà ńlá àti
lẹ́tà kékeré ìró gbì gbì a b d e f g gbì i ìró i ì ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀ láti kà á kó lè yé wa mo fẹ́ ká máa tẹ̀lé bí mo ṣe ń kà á a b d e f g gbì i ì jí ló kàn báyìí jí kí lí mí ní ó ọ́ pí rí sí ṣí tí ú wí yí. Ní báyìí ẹ jẹ́ á kà á láti ìbẹ̀rẹ̀ títí dé òpin a b d e f g gbì i ì jí kí lí mí ní ó ọ́ pí rí sí ṣí tí ú wí yí. Mo sọ fún wa ní ìbẹ̀rẹ̀ álífábẹ́ẹ̀tì yìí wípé gbogbo ìró tí a ní nínú èdè Yorùbá jẹ́ márùndínlọ́gbọ̀n. Tí a bá ka gbogbo álífábẹ́ẹ̀tì tí mo kọ sí ojú pátákó yìí a ó rí wípé gbogbo ẹ̀ jẹ́ márùndínlọ́gbọ̀n. Gbogbo ìró yìí bákan náà ni gbogbo álífábẹ́ẹ̀tì yìí bákan náà ni a pín sí abẹ́ ìsọ̀rí mẹ́ta. Abẹ́ ìsọ̀rí mélòó? Mẹ́ta ni a pín sí. Ìsọ̀rí àkọ́kọ́ a ní ìró kọ́nsọ́náǹtì, a ní ìró fáwẹ́lì, bẹ́ẹ̀ náà ni a ní ìró ohùn. Gbogbo àwọn wọ̀nyí ni mo máa yànnàná ẹ̀ fún wa ní ìṣísẹ̀ntẹ̀lé. Ṣùgbọ́n ká tó lọ sí abẹ́ àwọn ìsọ̀rí yìí ẹ jẹ́ á tún kà á lẹ́ẹ̀kan sí i. A b d e f g gbì i ì jí kí lí mí ní ó ọ́ pí rí sí ṣí tí ú wí yí. Gbogbo àwọn álífábẹ́ẹ̀tì tí a ní ní èdè Yorùbá nìyẹn. Gbogbo ẹ̀ pátápátá ni mo dẹ̀ fẹ́ ká kọ sílẹ̀ torí pé mo máa fún wa ní iṣẹ́ ṣíṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan lé lórí. Mo máa fún wa ní iṣẹ́ ṣíṣe. Iṣẹ́ ṣíṣe tí mo fẹ́ fún wa yìí tàbí iṣẹ́ àmúrelé yìí máa fẹ́ ká ṣe é. Ẹ jẹ́ ká rọ àwọn ọmọ wa láti ṣe. Ohun tá máa ṣe fún mi ni pé ẹ máa lọ sórí Facebook page mi, ẹ máa rí link WhatsApp number mi ńbẹ̀. Ẹ copy ẹ̀, kẹ́ send iṣẹ́ yẹn, ẹ kọ́ sínú ìwé pélébé, kẹ́ ẹ yà á, kẹ́ send ẹ̀ sí mi. Mo máa ṣe kí ni? Mo máa buwọ́lù, màá sọ máàkì fún wa, màá sọ ohun tá a bá gbà fún wa. Mo fẹ́ kẹ́ máa bá mi pín fọ́nrán yìí, ẹ máa bá mi pín káàkiri bí mo ṣe sọ fún wa. Ìkànnì yìí kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ tó gbọ́dọ̀ jẹ́ pé àwa nìkan la máa jẹ àǹfààní ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé ó jẹ àǹfààní ẹ̀. Ẹ bá mi máa pín fún àwọn ènìyàn, ẹ bá mi máa pín fún wọn, àwọn tí ò lè kọ, àwọn tí ò lè kà, àwọn tó ń fẹ́ láti kọ́ bí wọ́n ṣe lè kọ àti tí wọ́n ṣe lè kà á. Ẹ bá mi pè wọ́n, ẹ bá mi fún wọn ní fọ́nrán yìí, ẹ bá mi pín fún wọn kí oníkálùkù wọn lè jẹ àǹfààní ẹ̀. Nígbà tí wọ́n máa fi di ìdánilẹ́kọ̀ọ́ tó tún ń bọ̀, a máa tẹ̀síwájú nínú ìsọ̀rí mẹ́ta tí mo sọ fún wa. Mo máa yànnàná kọ́nsọ́náǹtì, fáwẹ́lì àti ìró ohùn fún wa. Nínú ìsọ̀rí yìí náà ni o, a ní kọ́nsọ́náǹtì níbẹ̀, a ní fáwẹ́lì. Fáwẹ́lì tá a ní, fáwẹ́lì àìrọ́múpè a ní méje, fáwẹ́lì àìrọ́múpè 5 ni a ní tí àwọn yòókù dẹ̀ jẹ́ ìró kọ́nsọ́náǹtì. Nígbà kan náà níwòyí ọ̀la a tún máa pàdé, ṣùgbọ́n ká tó máa lọ ẹ jẹ́ n tún kà á fún wa lẹ́ẹ̀kan sí i. A b d e f g gbì i ì jí kí lí mí ní